rebusale la pese hello ben ben When ti o lanfani lati ma wo BBC ni Yoruba lowo lo bayi awa ni ile Olue Sunday Adeyemo ti gbogbo eyan mo si Sunday Igboho o se jeke ina ti ma gboro yin lori nti o sele moju ti won ni a ma gbebon yawo ibi ibe ni BBC Yoruba wa lowo lo bayi lara won oko ti won baje ni ile Sunday Igboho na le lanfani lati ri ati ri eje awon eyan nile na le na ba wole kokan ninu ile ta wa yi orumoju ni won ni awon agbebon na dede yawo nu ogba yi si ibon si ndon lako lako ati ri opolopo ota ibon lenu ona ka to wole gbogbo na ni ma fi yan yin tin ba tin jade ko nu ogba yi be ni eje awon eyan wa ni bi ona meji kan to wo awon le meji ninu ogba yi na pelu yato si awon ota ibon to wa ra moto to fo opolopo nkan nibi lara nkan ti BBC ni Yoruba tun ri a ri omo odo kan na nta bigba ti won lo lati fi ja enu loro wole ninu ogba na iwa se ki se oko nikan na ati gbogbo nu ile yàrá gbàlejò Sunday Igboho la wáyé
ibi yara ti won sun lele a le so boya se ndara po mo nko ti nlanfani lati ma wo lori BBC ni Yoruba ni bayi a wa nile oloye Sunday Adeye mo ti boye mo ti Sunday Igboho lori royin to se kain na ti ma gbo pe a ma gbe kon yawo ile igbe re to wa ni soka ni lu Ibadan loru moju lara pere ta ti ri a ra pa eje lona bi meta bayi lo toto ni bi enona ba wole ta ti ri omo odo kan na nle ti a ton ri apa bi ti won ti fi omo odo ja enona ba wole na wole bi nkan se lowo bayi loworo ni re nile oloye Sunday Adeye mo awon kan ta ri ni enona ka to wole e la anfani lati ri na bayi bi omo odo ati pa bi ti won ti ja enu loro wole
About I bonle no one lay by. Pelu omodo ti mo so lekan. Eh? Sunday adi e mo Igboho awon federal government won ti sise bi won se ma nse iwo to bi Igboho be so wi pe federal government won se tarali se ri eje ni o eje le nwo nile yi o won pa awon eyan won si won won lo se ri ise won won ni won ti wa pe fogun bayi o aha tori gbogbo eyan na le ti ko se nti Igboho se fun won e wo ba yen pa eyan I will buy a pound. E wo ba se property gugu awon moto pata ko se ti won fowo ba gugu e na fi bullet baje se ti ri moto ile na won baje e wo awon ni won fowo bayi e wo nu re awon fowo moto se ti ri e wo moto yi ji wa gan yin se ti ri federal government won ti pe fogun bayi o abi kan gogun moto yi na won baje gogbo nti won so na ni pe message tan gifu ni pe ka ma le lo Lagos rally won de se awada ni se ri won pa awon eyan se ti ri se ti wa la won ti pe fogun ogun de ma de ba won kon ma ori nti Igboho ba se fun won abi nti aggregators ba se fun won boya se ni ka mo so wi pe a fe gba ominira ara wa a ba won se mo se ti ri gbogbo e e wo ba se inu le baje gan o ati na fana ati wole bayi ni o inu le baje gan won ba nkan je gan e mo je se oju yin won ba nkan je o se ri e wo gbogbo e ba gbogbo e je e wo sili e wo se ri se federal government se ri se ti ri won pa awon eyan wa lo o lady k gugu awon media wa to wa pelu ole gugu opata ni won ko lo se ti ri ko ti wa la won ti pe fogun awon ti pe fogun bayi e wo gugu awon moto ipata gugu e ni won fowo ba aye ijoba ti baje o aye won ti daro se ri bi tan ti fo moto yi before le nwo yen o aye won ti daru o e ma share aye won ti daru o seri e wo moto e wo oju bullet re o seri oju bullet seri e wo awon ko wo ye bi e lori kini iwo mo yoruba to ri o pe to se so wi pe politician lo won sunday o mo ko ri e ti buru ori e ti buru o ti mo wi pe o n ja feto gbo omo le yoruba lo je ko ri bayi e de ni dide ta abo sin yoruba lo ma gege bi information ta gbo won na tin lo tele won wa gba call wi pe ori sili ni alaye wa ori sili alaye wa won ti pada wa won lo fo ogbo sili na se ri gbogbo e wo nu palo palo tan ti n gba le je ni
gbogbo emu won ni pe kawon mo laye ko le mo lo Lagos rally ko wa si kankan mo bayi afi ogun won ti tori ti o se fun won ton fi wa da gbogbo party e bu bayi won a so fun UN won a si so fun gbogbo agbaye a so won jo oni wi pe Tinubu won lo ku won la wa se ndunu pe Tinubu ku awa ndunu pe Tinubu ku Tinubu to ya ko to ba wa laye gbogbo awon ara to wa ma dani e gbo sili won ni kan pada wa ki won wa wori sili bo yan ma mu alaye se ti ri amo won mo yi pe osan atogo kin padi ti oyi won ni se ri ogun kan ta baje se ri e wo bedin e wo to fi de nu le private room alaye ati de bele kan won ni ka ma wo ni nitori awon tan ma pada wa ko mo je evidence won pa eyan o won pa eyan de gbe won lo won de ti pa awon eyan wa lo se ti ri eyan mo yuba ni to sele yi ko se nitori ara enikan lo je sele o nitori ko gbija yin pele gominira ori e ti o pe yen ko je ko pe ori e ti o pe to n soro igesi oloye sande bo je ko pe.